It brings such peace and joy down deep inside. Obedience brings the blessings. Obedience brings the blessings. It's always false, it never fails afar. Who's daring to step out upon the promises of Jesus? We always walk, it never fails to bring a blessing down. When Jonah heard the voice of God say, obedience brings the blessings. It's always what it never fails afar. Just daring to step out upon the promises of Jesus. We always walk, it never fails to bring the blessings down. Obedience brings the blessings. It always works, it never fails afar. Just daring to step out upon the promises of Jesus will always work, it never fails to bring the blessing down. Ti se ohun to Olorun fe nitori iberaga okan wa sugbon ti a ba gboran si asere patapata yo fi ayo atalafia kun wa igboran mu ibukun wa Oshishe kikuna abeni Satikbe ike selori ileri ti jesushe Oshishe kikuna lati mwibukuwa Oshe aigboran si asere Sugbon nigba ti aigboran mu iyodun la wa O ri pe ko le lati se fere Igboran mu ibukun wa Oshishe kikuna Ṣé jẹ́ kí àníyàn ayé ìkùnú ọkàn rẹ̀.
His work, it never fails to bring a blessing down. Obedience brings a blessing. Obedience brings a blessing. It always works, it never fails afar. Just daring to step out upon the promises of Jesus will always work, it never fails to bring a blessing down. Always walk, it never fails to bring the blessings down. We'll always walk, it never fails to bring the blessings down. We'll always walk, it never fails. Praise the Lord. Hallelujah. Let us bow our head for prayer. Father, in the mighty name of Jesus. Amen. Our indefatigable King of Glory, we worship your majesty because you change it not. That you accept our thanks, O Lord, in Jesus' name. Amen. We thank you for your grace upon our lives. We thank you for giving us the privilege to see the first Sunday in the month of grace, the month of fruitfulness. That you accept our thanks, O Lord, in Jesus' name. Amen. This is the hour that we have been waiting for. We want to hear from you, O Lord. Daddy, come and speak to us, O Lord, in the name of Jesus. Amen. We want you to confirm your word in our life, in our family, as Prosperity Sunday. Daddy, do so, Lord, in the name of Jesus. Amen. I commit my Father in the Lord that you want to use unto your able hand, O Lord. I pray that the anointing that you use today will meet the need of every one of us, O Lord, in the name of Jesus. Amen. Thank you, Father, for we pray in Jesus' name. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Amen. Amen. We thank God. He that told the Lord has been helping us in this assembly. There is no doubt anybody can witness that the Lord is in our midst. Amen. Please, let's open our Bible to the Gospel according to St. John, chapter 15, and we shall begin to read from verse 1. Ẹ jẹ́ kí a ṣe bẹ́lẹ̀ wá sínú ìwé ìrere ti Johannu orí kẹẹ̀dógún, a sì bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ kìíní. And I read. Moka. I am the true vine, and my Father is a vine dresser. I'm reading from New King James Version of the Scripture. Every branch in me that does not bear fruit, he takes away, and every branch that bears fruit, he prunes, that it may bear more fruit. Verse 3, you are already clean because of the word which I have spoken to you. Abide in me and I in you. As a branch cannot bear fruit of itself unless it abides in the vine, neither can you unless you abide in me. Verse 5, I am the vine, you are the branches. He who abides in me and I in him bears much fruit, for without me you can do nothing. If anyone does not abide in me, he is cast out as a branch. and is withered, and they gather them and throw them into the fire, and they are burned. Verse 7. If you abide in me, and my words abide in you, you will ask
what you desire, and it shall be done for you. And verse 8, where we shall stop. By this my Father is glorified, that you bear much fruit, so you will be my disciples. Lati ese kini emi ni ajara to to baba mi si ni olusogba gbogbo eka ninu mi ti ko ba so eso ohun ni a o mu kuro gbogbo eka ti o ba ti so eso ohun o we mo ki o le so eso si eyin mo ni sisin yi nitori oro ti mo ti so fun yin e ma gbe inu mi emi o si ma gbe inu yin gege bi eka ko ti le so eso fun ara re bi ko se pe o ba n gbe inu ajara be ni eyin bi ko se pe e ba n gbe inu mi emi ni ajara eyin ni eka eni to n gbe inu mi ati ebi ninu re ohun ni yo so eso lopolopo nitori ni ira yin kuro lodo mi e ko le se ohun kan bi enikan ko ba gbe inu mi a o gbe sonu gege bi eka a si gbe won si ko won jo won si so won sinu ina won si jona ese keje bi eyin ba n gbe inu mi ti oro mi ba si n gbe inu yin e o bere ohun ko ohun ti e ba fe a o si se fun yin ese kejo ti o gbeyin ninu eyin ni a oyin baba mi logo pe ki eyin ki o ma so eso pupo eyin o si ma je omo eyin mi. Amen. Amen. Praise the Lord. Hallelujah. I believe this passage is a familiar passage of the scripture. Mo gbagbo wi pe ibi kika yi o je ibi kika si opolopo wa mo. To us as Bible students. Wa gege bi akeko bibeli. Isn't it? Be ni abi be ko. Pardon? This is sure. Ben. But it is this same passage the Lord has chosen for today's text. Bakono, ibi kika yi ni Oluwa ti yan fun kika wa ni owuro yi. And this is a passage he has chosen to share mine with us. Ibi kika yi bakono ni o ti fe ba wa soro ni kukuru. This is one of the messages that he shared with the disciples towards the end of his earthly ministry. Oro yi o je ikan lara awon oro ti o ba awon omo leyin so nigba ti o wa ninu aye yi to sise ranse ninu aye yi. It was approaching the time of his departure. O sumo akoko ti o fe kuro ninu aye yi. And he knows that very soon he will be taken off from his disciples. And therefore, he has started to share vital things with them in order for them to be able to remain in him. Because what he has been hearing for the past 3.5 years, he knows that if this vital message fail to sink deep into their spirit, there is no way it can ever be fulfilled. Because he knows it doesn't take an hour, even a few minutes, for the devil to take away all that I've been hearing all these years. Nigba ti o ku die ti Christi mo yi pe a fe gba won lo si oke o bere si ni ba awon mo yin re so oro koko awon oro ti o se gbogi ti o mo yi pe o le wa ninu won pe nigba ti o ba wa ninu won wa le duro ti ninu ohun tori pe ni gbogbo igba to wa ninu aye yi o mo yi pe laarin iseju aya ko no esu ni ohun ko ohun lati mu gbogbo awon oro yen kuro ninu won idile le to fi n ba won so oro ti o se pataki lati mu won duro ninu re. Amen. Amen. He led them to realize their position. O je ki won mo ipo ti won wa ninu re. Their position to him. O je ki won mo ipo ti won wa si ohun. And their position in this world. Ati ipo ti won wa ninu aye yi. That they are far different from other people. Pe won yato patapata ko ninu awon to wa ninu aye. That though they are in the world, bó tilẹ̀ jẹ́ pé wà nínú ayé yìí, but ṣùgbọ́n
They are not of the world. Wọn kì í ṣe ti ayé. And that is the area the devil has been cheating so-called believers, so-called Christians. Ọ̀nà tí èṣù ti ń gbà rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní ọmọ Ọlọ́run, àwọn onígbàgbọ́, ọ̀nà tí ó ń gbà láti rẹ wọn jẹ lónìí leléyìí. They never knew that. Wọn ò mọ̀ pé. They are here for a while, for a short time, for a limited time. That is temporarily. They are sojourners. They are pilgrims. Wọn ò mọ̀ wípé àwọn wà nínú ayé yìí fún ìgbà díẹ̀, wípé arìnrìn àjò ni wọ́n, wọ́n wà níbí fún ìgbà kúkúrú. And for whatever reason, fún ìdíkìdí, they should not mix up at all. Wọn kò gbọdọ̀ darapọ̀ rárá. He expect them to live a separated life. Ó ń retí wọn wípé kí wọ́n máa gbé ìgbé ayé ìyára ẹni sọ́tọ̀ pátápátá. Praise the Lord. Hallelujah. Praise ye the Lord. This morning, ní àárọ̀ yìí, as he has declared to us, gẹ́gẹ́ bí a ti sọ fún wa, from the prophecy concerning what he has for this month, and likewise confirming it in the scripture. Nípa sọtẹ́lẹ̀ òwe tó ní fún wa ní oṣù yìí tàbí fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. He expects us to live a fruitful life. Ó ń rọ̀ wá, ó ń retí wípé ká gbé ìgbé ayé tó ń so èso. And how do we live a fruitful life? Báwo wá ni a ṣe lè gbé ìgbé ayé tó ń so èso? What does it mean by saying that we should abide in him and that as he in us? Kí ni ó túmọ̀ sí pé ẹ máa gbénú mi kí èmi kó sì máa gbénú yín? Praise the Lord. Hallelujah. Let's go back to that passage again. Ẹ jẹ́ kí a padà lọ sí ẹsẹ̀ bí kíkà wa yìí. Because we have just few minutes before we go into prayer session. Torí pé a ní ìṣẹ́jú díẹ̀ kí a tó wọnú àdúrà lọ. John chapter 15. Let's begin from verse 3 again. Ìwé Jòhánù orí kẹẹ̀dógún kí a bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ kẹta. You are already clean because of the word which I have spoken to you. Yes, ma'am. Ẹ̀yin mọ́ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín. What does it mean by that? Kí ni eléyìí túmọ̀ sí? When you lis ten to the word of God from time to time. Nígbà tí o bá ń tẹ́tí sílẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run ní ìgbà dé ìgbà. I also take time to find it out, that is to read it as well. Tí o sì tún wá àyè láti máa kà á, tí o wá àyè fún un. The word God uses the word of God to cleanse us. Olúwa máa ń lo ọ̀rọ̀ rẹ̀ tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run láti wẹ̀ wá mọ́, láti sọ wá di mímọ́. What do we mean by cleansing? Kí ni ó túmọ̀ sí? Kí ni ìwẹ̀nùmọ́ túmọ̀ sí? That is to the word of God used to transform our life. Ipe ọ̀rọ̀ Ọlọ́run máa ń yí ayé wa padà. When a sinner entered the gathering of the people of God. Nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá wọnú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run. Even just for few minutes. Fún ìgbà ìṣẹ́jú díẹ̀. God expect that sinner to be transformed to a saint. Olúwa ń retí pé kí ẹlẹ́ṣẹ̀ bẹ́ẹ̀ kí á yí padà di ọmọ Ọlọ́run, di àyànfẹ́. Praise the Lord. Hallelujah. Somebody gave me a testimony. Ẹnìkan fún mi ní ẹ̀rí kan. He happened to be a very good friend of mine, a close friend of mine when I was young. Ó jẹ́ ọ̀rẹ́ mi nígbà tí mo wà ní ọ̀dọ́. He was then a staff of UBA. Ó jẹ́ ìkan lára àwọn òṣìṣẹ́ ní ilé ìfowópamọ́ UBA. You know there is much money to throw around. Ẹ ri pé owó pọ̀ láti máa ná síbí lọ́sọ̀hún. Then he went during his leave. Ní àkókò tí ó gba àyè láti máa sinmi. He said he went to Ìlọrin. Ó ní òun lọ sí ìlú Ìlọrin. To enjoy himself. Láti gbádùn ara rẹ̀. And while enjoying himself in a beer parlor. Níbi tó ti ń gbádùn ara rẹ̀ nílé ìtura. Then he saw some people gathering somewhere, lis ten to the word of God and in Bible, say, what are these people doing? So these people, they don't want to enjoy life. Maybe because they don't have money. Anyway, let me go and see them with his bottle of wine in his hand. Then he decided to peep. After some time, he moved closer, and it happened to be deeper life retreat then. Deeper life retreat in Ilorin. That's where they choose at that time. Though at that time, I wasn't a Christian, according to him. Say, he just moved nearer.
Then he had them listen to the word of God. Then he started mocking. Then with his beer in his hand, he decided sat at the back, tried to mock them. Then he decided to continue sipping his beer. Then what happened after that? He started weeping. What is this? Why am I a sinner? Praise the Lord. Hallelujah. Nigba ti iroṣekunrin yi ni ile itura ibi to ti mu oti, o wa ri pe awon kan kura won jo po, won ko mo nkan ti won se, o wa yojo wo pe akin awon le se, o ke won gbo oro Olorun, won o ti e gbadun ara won jare, won mo pe boya to ni pe won ko le owo lati gbadun ara won, je kin ti e lowo nkan ti won se nibe, o wa gbese, o bere si ni yoju, ibi so ti yoju, o bere si ni fi won se yeye, yi pe won gbo oro Olorun, nigba to wa se, o gbe gbese, o di owo eyin, o wa joko wo pe o da ni pe won se si bi won se yeye yen, o si mu oti e, o si emu die die, nigba ti o se, o gbe Pray the Lord. Hallelujah. It was that day he gave his life to Christ. He was converted. And became a worker in deeper life later. What do I want to bring out? He entered into that place as a wretched sinner. But he came out a saint of God. And that is what is expected from every gathering of the children of God. But unfortunately today, sinners come to the house of God and they came out more hardened than before. Even seven times more wicked than before. Ni lo po meje bi to buru ju ti tele lo. Why? Kini idi? Probably is an armed robber. Boya o je adigunjale tele. Or a thief. Tabi ole. And he was so these people, it appears these people, they are rich. Look at their car. And maybe I can boya mo rich boya mo rich se le ni ora pe job wa nbi ba. Then say una ya pretend wa mu. Wa wo be akin te koko mu asset bi ese sako na. So n se gbe ko. Then after they donate the message. And the man of God said, "You are the more you give today, the more shall be blessed." That's right. You the problem. Yes. Kati mo wa fun gan na ni. Mati so e kana mo kati bari kabi me lokan. Ma so ninu e ma wa fun man of God na. Pray the Lord. Hallelujah. Then what happened? Kilo sele. Because of the message of the man of God. Nitori oro si iranse Olorun so yi. He said, "So these church people, so they I mean, they need money too. So they love money. That is very good. I like this church. Pray the Lord. Hallelujah. When Kayode Williams was still an armed robber, you know about Kayode Williams? He had a notorious robber. He said when he was deep in that sin of armed robbery, he said when he used to come to the house of God and employ the service of pastors, say, "Please, we have, what do you call it? They have a job today. It is some of the pastors that we employ to bless their weapon. Only want to say, show roof, a bunyan, call it a good name. One want to show another. Only they want them to farm and returns. They don't need Sunday service. They need to come to the side of God for success. And they will come and do thanksgiving." Praise the Lord. Hallelujah. He himself gave this testimony and that's why today it makes me sorrowful when I listen to the message of some ministers of God and the messages of some churches. It makes me weep. Say, the church of God, even more corrupted than the world, and God forgive us. I say, God forgive us. Ojo to ma n pa mi lekun ni opopolopo egba nigba ti mo ba teti si oro ti o n tenu awon woli abi awon rose Olorun mi jade. Praise the Lord. What does he mean by fruitfulness? Kini o tumo si lati so eso? Pardon? Let's open our Bible to the epistle of what to Galatians chapter 5. E je ki a si beli wa sinu iwe epistle ti Paul si awon ara Galatia. The epistle of Paul to the Galatians chapter 5. Iwe Galatians ori karun.
Let's read verse 22 and 23. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ kejìléní ogún àti ẹsẹ̀ kẹtàléní ogún. But the fruit of the Spirit is love, joy, peace, long-suffering, kindness, goodness, faithfulness, gentleness, self-control. Against such there is no law. Ṣùgbọ́n èso tí ẹbí ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, àti ìkóra ẹni ní ìjánu, òfin kan kò lòdì sí irú wọn ni. Amen. Amen. Though it's also a familiar passage to us as Bible students, but we want to come up again. Ó jẹ́ ibi mímọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì, ṣùgbọ́n a tún fẹ́ kálẹ̀ kan sí. But the fruit of the Spirit is love, joy, peace, long-suffering, kindness, goodness, faithfulness, gentleness, self-control. Against such there is no law. Ṣùgbọ́n èso tí ẹ̀mí ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, àti ìkóra ẹni ní ìjánu, òfin kan kò lòdì sí irú wọn ni. Praise the Lord. Hallelujah. That is the fruit Jesus Christ is talking about. Èso tí Kristi Olúwa tí ó ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni eléyìí. And if I may just interpret it again. Tí n bá ma túmọ̀ ẹ̀ fún wa sí. It simply means Christ life. Ó túmọ̀ sí ìgbé ayé Kristi. A godly life. Ìgbé ayé ìwà bí Ọlọ́run. That is, he expects every one of his followers. He expects every believer. He expects every one of his children to be what? Ó ń retí pé kí àwọn ọmọ lẹ́yìn rẹ̀, kí ẹnìkọ̀ọ̀kan tí ó jẹ́ onígbàgbọ́, kí wọ́n jẹ́. To be like him. Kí wọ́n dàbí rẹ̀. Wọ́n ní ẹni tí a bí tí kò jọ bàbá ẹ̀yin àgbàlagbà, ó rà ìpolówó kan tó máa ń pè. I can't hear you. Any child that did not resemble his father or his mother is a bastard. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Praise the Lord. Hallelujah. And he make himself an example. Ó sì wá fi ara rẹ̀, ó gbé ara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ. We want to wrap up because of time. Let's open our Bible to. Ẹ jẹ́ ká ṣíbélì wá sí. Let's go back to chapter 8 of that passage. Ibi kíkà wa ìwé Jòhánù orí kẹjọ, jẹ́ ká padà sí ìwé Jòhánù orí kẹjọ. Chapter 8. Orí kẹjọ. Let's read verse 21. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ kọkànléní ogún. Then Jesus said to them again, I am going away, and you will seek me, and you will not. Okay. Okay, let's read verse 28. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ kejì dín ní ọgbọ̀n. Verse 28. Orí kẹjọ ẹsẹ̀ kejì dín ní ọgbọ̀n torí àkókò wa. Then Jesus said to them, when you lift up the Son of Man, then you will know that I am he, and that I do nothing of myself, but as my Father taught me, I speak these things, and
as he sent, as he who sent me is with me, the Father has not left me alone, for I always do those things that pleased him. Yes, ma'am. Nítorí náà, Jésù wí fún wọn pé nígbà tí ẹ bá gbé ọmọ ènìyàn sókè, nígbà náà ni ẹ ó mọ̀ pé èmi ni. Àti pé èmi kò dá ohunkóhun ṣe fún ara mi, ṣùgbọ́n bí Bàbá ti kọ́ mi, èmi ń sọ nǹkan wọ̀nyí. Ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí, nítorí tí èmi ń ṣe ohun tí ó wù ú nígbà gbogbo. Amen. Amen. Because of time, I just want to summarize it. Nítorí àkókò wa, a fẹ́ mú ohun gbogbo wa ní kúkúrú. He make himself an example. Ó fi ara rẹ̀ ṣe àpẹẹrẹ. Because in all things, Jesus is our standard. Torí pé nínú ohun gbogbo, Jésù Kristì, òun náà ni òṣùwọ̀n wa. He has made not any pastor, prophet, prophetess, jar of Asia our standard. No. Kò fi olùṣọ́ àgùntàn, olùdásílẹ̀, ìránṣẹ́ Ọlọ́run kí ìránṣẹ́ Ọlọ́run kò gbé wọn kalẹ̀ gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe, ṣùgbọ́n fúnra rẹ̀ ló gbé ara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe. Not even any of the apostles. Kò tiẹ̀ kìí ṣe láàrin àwọn apostoli. But he has made himself a role model, a standard. O ti gbé ara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe fún wa. He made the disciples understand. O jẹ́ kí àwọn ọmọlẹ́yìn rẹ̀ kí ó yé wọn pé. And everybody understand. Àti gbogbo àwọn èèyàn kí ó yé wọn wípé. All that I am doing o. Ohun gbogbo tí mò ń ṣe yìí. Is what I hear from my Father. Ohun tí mò ń gbọ́ láti ọ̀dọ̀ bàbá mi ni. It is what I see my Father doing that I am doing likewise. Ohun tí mo rí tí bàbá mi ń ṣe, òun náà gan lèmi náà ṣe. And therefore. Nítorí ìdí èyí. He expects us as his followers, as his children to do what? Ó wá retí wa gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn, gẹ́gẹ́ bí alábárí rẹ̀ kí ó ṣe kí ni. To do same. Kó ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Amen. Amen. I think another confirmation again. Ìfẹsẹ̀múlẹ̀ mi. Let's go to chapter 14. Ẹ jẹ́ kí a lọ sínú ìwé Yohana orí kẹrìnlá. Chapter 14. Ìwé Yohana orí kẹrìnlá. Verse 15. Ẹsẹ̀ kẹẹ̀dógún. If you love me, keep my commandments. Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́. Then 15:14 again. Ìwé Yohana orí kẹẹ̀dógún ẹsẹ̀ kẹrìnlá. You are my friends if you do whatever I command you. Ọ̀rẹ́ mi ni ẹ̀yin ṣe bí ẹ bá ṣe ohun tí mo pa láṣẹ fún yín. Amen. Amen. He make himself an example. Ó fi ara rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ. A standard for us. Gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe fún wa. A role model. Ẹni tí à ń wò kọ́ṣe. In all facets of life. Ní gbogbo ọ̀nà nínú ayé yìí. And therefore. Nítorí ìdí èyí. He's commanding us too. Ó tún wá ń pàṣẹ fún wa náà bákan náà. As he keep the word of his Father. Gẹ́gẹ́ bí òun náà ṣe pa ọ̀rọ̀ bàbá rẹ̀ mọ́. He expects us as his followers to do what? Ó ń retí wa gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn pé ká ṣe kí ni. To do same. Kí a ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. That is. Wípé. If you really love me. Tí o bá fẹ́ràn mi. Whatever I have commanded you. Ohunkóhun tí mo bá pa láṣẹ fún ọ. You will do. Wà á ṣe. Then what will be the result? Kí wá ni àbájáde rẹ̀? Pardon? You will live a fruitful life. Wà á máa gbé ìgbé ayé tó ń so èso. And as my Father is always with me. Bí bàbá mi ti máa ń wà pẹ̀lú mi ní gbogbo ìgbà. In whatever I do. Nínú ohunkóhun tí mo bá ṣe. Wherever I go. Níbikíbi tí mo bá lọ. Wherever I find myself. Níbikíbi tí mo bá bá ara mi. Likewise. Bákan náà. Wherever you go. Ibikíbi tí o bá lọ. Wherever you find yourself. Ibikíbi tí o bá bára rẹ. In all that you do. Nínú ohunkóhun tí o bá ń ṣe. I will not leave you nor forsake you. Èmi kì yóò fi ọ́ sílẹ̀ tàbí kọ̀ ọ́ sílẹ̀. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. When the calamity in Abuja took place. Nígbà tí ìjàmbá tí ó ṣẹlẹ̀ ní Abuja tí ó ṣẹlẹ̀.
The following service day, probably on Thursday or so, I think it was Thursday, and I was led to pray that we need to pray for this nation, and we prayed. But you heard what I said. After the prayer, God told me we have not seen anything. Do you remember? Okay, you can have the message. Mimi mo dari wa pe ki a gbadura fun orilede yi a si gbadura nigba ti o ya be na lo so fun mi pe a o ti ri nkan kan. Praise the Lord. Hallelujah. It's very important we have these messages for record purpose. Ki a ma ni awon oro ti a so won yi. Do you know what happened? Nje mo to sele. Do you know my reaction? Nje mo ise si mi. Since he had not told me earlier, I didn't have the pre-knowledge of the message. After the progressive prayer, say, Lord have mercy. What is happening in this nation? Deliver us. Have mercy on us. After the prayer, God said, God told me, we have not seen anything. And on Thursday, back on. What did I tell you? Kini mo so fun wa? That same day. Ni ojo yen gangan. You know what happened again? Je mo nkan to tun sele. Similar incident took place, not very close to that scene. Ishele back to sele ni ojo si o tun wa sele ni bi to sumo be bi to ti sele ni akoko. And meanwhile, God told me on Thursday ni ojo Thursday Oluwa ba mi soro wi pe that wi pe it is the fault of the ministers of God wi pe o je asise owo awa ranse Olorun ni. There is nobody to stand the gap. Ko si eni to le duro ni alafo yi. That we ministers are not saying the truth pe awa ranse Olorun a o so otito oro. Let me come up again. Those that were involved with the first accident. I remember it was on Monday morning, isn't it? I know that some of them must have gone for Sunday service. God will judge them by the message they had last, the last message. If the pastor have deceived them, say today, it's a day of what they call sowing. You must sow. The more you sow, the more you be blessed. This and that. God told me we want to build we must make this cathedral a golden one, even far better than that of Solomon. We want to expand this place to Oshodi. God told me. As many as are able to have, to contribute something, he will become a billionaire. This and that, God will judge him by the message that he preached that day. Because maybe somebody somewhere had come to that church and God wanted to save his soul that day. But what happened? By your message, you had his heart. Rather than giving that to God, he will judge you. Nipa oro ti won gbo keyin ni ojo yen ni Oluwa ma fi se idajo won boya oro ti ranse Olorun so ni ojo na ni pe a fe ko ile ijo sin labi ti Solomon ni o lati bi gan o ma gudi osodi nitori idi eyi e gboro fi fun Olorun fun ise yi be ba si se fi fun Olorun be na le se ma ri gba si to ba ye pe nkan ti won gbo ni e bo te ye pe elese wa lojo yen to ye pe o ye pe gboro yi pada sugbon ti ko yi pada o ni pase oro ti won gbo yen la ma fi se idajo won. Like where there some people on that day too bako na ni awon kan ni ojo yen the previous day. Maybe the wife pleaded. All this devil will be giving excuse. Don't go to church. Well, let's go to church. Let's go for Sunday fast today. Let's go now. Ma fi bile jare. Mo fe wo what I prepare one Chelsea na so kon fe gba ball ni an. Chelsea yen wo ana. Loruko Jesus o ni wo Chelsea lo Sorun apade.
maybe the previous day on Sunday, the wife have already begged the husband that, please, let's go to the church. You have not been going. You normally complain. You now said, please leave me alone, Jerry. Today, it is Chelsea that is playing ball. I need to wash Chelsea. I pray that you don't wash Chelsea and go to hellfire in Jesus' name. Pray the Lord. Gbogbo awon kan won lo ni record waju Oluwa. All these things, there's a record in the presence of God. Iwo to pe church do pe iyawo ni iyawo lo run wo ninu church tabi en to fe fe lo wa wo ni wa ninu church boyo obirin to fa lo wo ninu church abo on wo ko to on wa yes be en to sise ni bank lo n fe this one mo reject ye ni te mo reject ye se banka ni ti da adua ti gba go wo joji. Maybe you are here in the church of God, you are looking for a husband, or you are looking for a concubine, or a lady that is looking for a husband, looking for somebody that is a banker, and you now see somebody and say, no, I reject this. Praise the Lord. Hallelujah. Because God told me, so the Lord saw for me pray, after the first incident, he has permitted it now. Why people are not listening to listen to me? So the people are listening to listen to me. Only ask for one, three, go, go. They have not seen anything. She could confirm exactly maybe 2 weeks after Abeko. She could confirm. Me ogbo. 3 weeks after. Because some people will say, church, that man is a prophet or do my Lord church here, mom. So we make it in canto da. Some will say that don't go to his church because he did not normally see something that is good. It's a prophet of doom. Don't go to his church again. I'm telling you and I'm warning you. I've received a mandate to teach the whole counsel of God anywhere I find myself in the world, whether you bear or forbear. Mo ti gba ase lati ma so otito oro Olorun boya awon eyan gbo boya won fe tabi won ko. To ba wu e o le gbon itinu ko so pe church buruku lele pe lati odi lo mi o wa mo ko jeje ko o wa mo. Praise the Lord. You can't deny it. Even if you listen to me, to my message today, and you go away and say you don't come back again, you have listened and you are listening, there's something you can do about it. Praise the Lord. Hallelujah. Near your Thursday. On Thursday. Curator Long will feel a cosiwa, about all Simbi. Even both at Tobacco Simbi, almost all one be. Why didn't God tell us on Thursday? Hey! My people, my children, something is about to happen somewhere in Nigeria. I may not mention it, but my children pray in order to avert it. Can't he say that? Because he knows that some of these people, they have been listening to his word and say, I'm not one of the blessed ones. You know, I'm a Catholic. I will die a Catholic. I won't go to back to their church. Now, in fact, when I watch the saint, the following day. Ni ojo keji to sele. E wo bi bon se pieces awon eyan. Inu ka yen, o de pieces e sibe ba, o de pieces e inu ka nbe. Tori pe no traffic no. Inu o de pieces e inu ka nbe. Human being, o ni yawo sile, o si lomo. Boya o te ti boya kina poruko e. Boyo ye ko wa nle, ko wa waju Olorun as a public holiday. Ti o so pe mo fe lori friend mi kan be yen ore mi kan wa be o sa ti mo ki loruko re yin ki lo be mi so ki lo ki le sara o what do me better odo girlfriend lo lo mo lo wa nsin where is he now? Maybe I can't hear you. Maybe he also be at home staying with his wife. Now say, I want to go and see my friend. Even if the wife asks him which of your friend, now say, don't worry, just leave me alone. And now you can see, he went to visit his girlfriend, now he's in hellfire. Praise the Lord. Hallelujah. I say, rise on your feet. Money, I did not know they are saying. Maybe the wife have been calling. Nibule walataro. Today is a public holiday. We can sit down and let's pray or do some things together and this and that. Kilodi, go. Why are you troubling me? Kilodi, loruko Jesu, igbadun to ma ran lo sorun apadi oni gba. Boya ya we te tin pe ni bo le wa e ma bo nle, eni lojo si mi e ma bo nle, o bere si ni jaju mo ya we. Are you to pity some people? Mo ma kanu awon eyan mi. Rather than take time to seek
to seek God earnestly. Wọ́n yẹ kí wọ́n wáyè láti wá ojú Ọlọ́run takuntakun. To change their life for good. Kí Ọlọ́run kó yí ayé wọn padà sí rere. To change his family for good. Pé kí Ọlọ́run kó yí ìdílé wọn padà sí rere. He will be seen calling girlfriend all over the place. A bẹ̀rẹ̀ sí ni máa pe àwọn obìnrin abánidẹ́ṣẹ̀ káàkiri ló máa pè. Maybe it's a far away Ikoyi. Bóyá Ikoyi ló tilẹ̀ wà. Daddy, where are you now? Pé Daddy, mo lẹ wá. Kilode. What happened? Leave me alone. Mo ti fẹ́ délé. I'm about to get home. That's why I hold up because I'm not paja. But you're not paja in the hold up. Abeko. Pardon? Ẹni pé òyìnbó ti wá ṣe nǹkan tó yẹ kó ó dùn láti ṣe kíni láti kúrọ dáadáa. Ó dàbí ẹnìkan wà ní Ṣómólú. Somebody that is at Ṣómólú. Bóyá ìyàwó ẹ̀ ló ń pe. Maybe his wife that is calling him. Ó ní Mo ṣì wà lábújá. I'm still in Abuja right now, in Abuja. Abábújá kan ló wà. Lórúkọ Jésù ò ní lọ sábújá ọ̀run apá ni o. Now go to Abuja for fire. Let's commit ourselves to the hand of God. Ẹ jẹ́ kí a fi ara wa lé Ọlọ́run lọ́wọ́. The question is. Ìbéèrè náà ni eléyìí. Are you ready to live a fruitful life? Ǹjẹ́ o ṣetán láti gbé ìgbáyé tó ń so èso bí? Answer the question. Dáhùn ìbéèrè yìí. By yourself. Dáhùn rẹ̀ lọ́kàn ara rẹ̀. It is important. Ó ṣe pàtàkì. To make up your mind. Láti pinnu ní ọkàn rẹ̀. From this day. Láti òní yìí lọ. From this hour. Láti wákàtí yìí. From this minute. Láti ìṣẹ́jú yìí. From this moment. Láti àkókò yìí. To begin to live a fruitful life. Láti bẹ̀rẹ̀ sí máa gbé ìgbé ayé tó ń so èso. For your own good. Fún ìṣerere rẹ ni. Let's pray in the name of Jesus. Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. The boy is in your court. Ọwọ́ rẹ̀ ló wà báyìí o. Nobody can force you against your will. Kò sẹ́nikẹ́ni tó lè fipá tì ọ́ kúrò nínú ìfẹ́ ẹ̀kọ́ rẹ. No pastor, no GO can force you against your will. Kò sí ìránṣẹ́ Ọlọ́run tàbí olùdásílẹ̀ tí ó lè fipá mú ọ kúrò nínú ìfẹ́ ọkàn rẹ. Even neither your father or your mother can force you against your will. Bàbá rẹ tàbí àwọn òbí rẹ wọn kò lè fipá mú ọ kúrò nínú ìfẹ́ ọkàn rẹ. The boy is in your court. Ọwọ́ rẹ̀ ló kù sí báyìí. Decide right now. Pinnu lọ́kàn rẹ báyìí.